ندعو إلى ديننا الإسلام بالحكم، نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. ندعو إلى ديننا الإسلام بالحكم، نبين للورى القرآن تبيينا، نبين للورى القرآن تبيينا، نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا، تحت رعاية نور الله تحسينا. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وجميع من تبع سنته إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أدعوك الله سبحانه وتعالى أترك يولون وأتيولا ججتان يقوم بان نبوة محمد صلى الله عليه وسلم أنبونا أن أترك يفهم nabi ta Allah subhanahu wa ta'ala to fita koko mana ti orire fun gugu eda eni o ba te la nabi na le nto pa o na ni en ti o ma pa ofi olorun ki ola mo ti sin mo bena o to jere eni ke ni to ba ti ni ta nabi mu wa o ba ti tan lo gbe bena ni o ma benu eni ya ri pa nabi ta so yi sallallahu alaihi wasallam ballagha risala o ti se ti olorun ba ni ki ola fi ran o je pe o mo dogungo ba ke na ni o fi kaka pa mo fun wa ikẹ́ ìkọ́ wọn lórí ànábì wa nìkan àwọn sọ̀hábà rẹ̀ tí wọ́n tó fojú iná ìsìn àti àwọn aráalé wọn títí jó fìdíjọ́ ti gbàgbọ́ òdẹ̀kù ti kedere ó bẹ́ẹ̀ òjọ́ tó wò ní wúlò tọmọ ní wúlò àfi ẹni ó bá lọ bá allah subhanahu wa ta'ala pẹ̀lú ọkàn tó mọ́ kù níbi ìdọ̀tí ẹbọ àti àdádálẹ̀ èyí tí a máa gbé yàwó léni gẹ́gẹ́ bí oṣù albarka tí gbogbo wa náà tí ó ti ṣí dìbò wá tí a ti ń wò yìí tí a sì ń bẹ́lọ́ allah subhanahu wa ta'ala kó jẹ́ kí ó bá wa ní ayọ̀ òun náà ni oṣù yìí tá ń pè ní ramadan gbogbo nǹkan sì ní máa ní palẹ̀mọ́ téèyàn gbọ́dọ̀ ṣe fún un gẹ́gẹ́ bí mùsùlùmí inú àwọn palẹ̀mọ́ tá a gbọ́dọ̀ ṣe àti bó ti jẹ́ kí á rí kí oṣù yìí ó tó dé àti bó ṣe jẹ́ ká rí nígbà tóṣù náà bá dé òun náà ni èyí tí a máa ṣàlàyé ẹ̀ fúnra wa léyìí tí a bí allah subhanahu wa ta'ala kó jẹ́ kí ó wúlò fún wa nínú oríire àti àìdẹ̀rẹ̀ ọlọ́run ọba àlekí ọlọ́pàá àwọn mùsùlùmí òun náà ni kó gbé àwọn ọjọ́ àwọn oṣù àwọn àsìkò ó gbé wọn kalẹ̀ léyìí tá a fi máa palẹ̀ mọ́ ọjọ́ tá a lọ bá léyìí tí ó máa jẹ́ èyí tá a náà fi ṣọ́ṣòkò tó wá tá a fi lè lépa bá gbogbo àwọn èyí tó ti gbọ́nu iṣẹ́ rí mọ́ wa lọ́wọ́ inú àwọn opportunity tó lọ́wọ́ mọ́ fún wa yìí a mọ́ fún wa nítòsẹ̀ òun náà ni jumọ́ kan sí jumọ́ kejì tá nabi sallallahu alayhi wa sallam tó jẹ́ kó yẹ wa pé ìmáa pa iṣẹ́ rẹ ni láàrin méjèèjì bákan náà a mọ fún wa léyìí tí ó máa jẹ́ tọlọ́dọọdún gẹ́gẹ́ bí ramadan ni òun náà léyìí títí wá ń bọ̀ yìí ìkan náà àwọn àfọ̀jọ̀gbọ́n ó ní ya dáńlẹ́bí máa kẹfà ọ̀hún dáńbò fi rọjà bí àtàṣọ rọ́bà òun fi ṣáàrì ṣáàbà ní afáfẹ́ pàkíyèsí wa láti lè palẹ̀ mọ́ fún oṣù ramadan ní wá ń pè mí àti pé ya dáńlẹ́bí máa kẹfà ọ̀hún dáńbò fi rọjà bí ó ní mo pè wọn tó dẹ́sẹ̀ títí mú rọ́jáàbù ẹṣẹ́ ni wá tó ẹ ohun tó pò tó ẹ bọ́ṣọ náà níbi ìmá kọjá àlà ọ̀run níbi ìmá ṣe tó ọba àríkẹ́ ọlá ọ̀fẹ́ àdá àṣọ̀rọ̀ bá ohun ìṣẹ́ àrí ṣàbáì àfihàn ìṣẹ́ ọlọ́run nínú oṣù ṣàbáì. wọ́n ní àwọn ìṣẹ́ ọ̀hún sọ lẹ́yìn oṣù méjèèjì èyí tó ti jẹ́ pàṣẹ òfò tó rí ṣe ń bẹ̀ yìí oṣù míì ló tún ti pa ló tún kù sí dẹ̀dẹ̀ yìí
léyìn tá a ti ń retí ẹ̀ yóò àwẹ̀ náà ni o láti sọ yìí ròyìn ìdàn ṣáhàrà ìsìyàn má tún máa jẹ́ pé rọmọdọ́nà tiẹ gbọ́ yìí sọ yìí ló tún máa fi ṣe ẹlòmí àti ẹ̀rọ ó ti gẹ́ẹ̀tì àwọn kíṣẹ́ẹ̀tì tí ó máa wò kalẹ̀ ìka ọ̀rẹ́ mọ́ ọba àgbòun àwọn yorùbá sì ni wọ́n ní wá jẹ sára ọlọ́jọ́ wọnú wọn kò rí lẹ́yìn opportunity dáná yìí wọ́n fà dùn fa iná xeyìrà zaadi takwa ibi tẹ́ ń lọ yóò jìnnà o àwọn bá fi mọ́ pò ìpín dáwákà pé ká múra káṣẹ́ sìn dáadáa kámúra káṣẹ́ sìn dáadáa ibi tí a ń lọ má tó bébẹ̀ kámúra káṣẹ́ sìn dáadáa. Afa yìí náà wọ́n sọ pé kọ́ àgọ́là kàṣẹ́ àrùn sọ́ọ̀mì bá a dáhùn náà. Oṣù tá a tún máa gbà ẹ̀fọ́ lọ́hùn òun náà ló tún ti kù sí dẹ̀dẹ̀ yìí. Fàlẹ́ àti Sọ̀yírò àìdán ṣàrùn àìsíyàn. Afa ni wọ́n tún jẹ́ oṣù tó tún fi máa dẹ̀. Wọ́n àgbàlagbà wọ́n ní oṣù yọ ẹ̀ṣẹ̀ yọ ẹ̀ṣẹ̀ ni. Àmẹ́lò míì nínú oṣù ni òun ó tún máa tún ṣèbàjẹ́. Afa ni wa ti lórí kò rọ́ náà. Wàṣẹ́ bí fíìmù jí tẹ ìdáhùn. Nínú àwọn ìpalẹ̀mọ́ tí wọ́n náà gbọ́dọ̀ fi pàdé oṣù yìí, àfáàní òtúlùú kò rẹ́rì kó ń ka kùrọ̀. Ìwọ́n náà máa ṣe àwọn ìbáàdà tó pọ̀ lọ́rùn náà òjò rẹ̀. Torí pé kí ni oṣù tá a máa ṣàfọ̀mọ́ fọ́lọ́run ni, oṣù tá a máa ka kùrọ̀ á ní lọ́pọ̀lọpọ̀ ni. Ó ṣe péyọ̀ kalẹ̀ ó ti máa parí tẹ́lẹ̀ gbìyànjú kó parí méjì nínú kàmkúntà tààrí fún mi máa ń sọ́mà fi sálàfì àwọn kan lájọ gbà àwọn ètò kọjá lọ ní rọmọdọ́nù tó kọjá lọ mi ń bẹ yìí ní áàlì ìhùwà tí rọ ní ìhùwà ìhùwà ni nínú àwọn ará ilé wa nínú àwọn ọ̀rẹ́ wa nínú àwọn ojúlùmọ̀ àbáwọn tá a jọ ń ṣiṣẹ́ àfúná òun lè máa tù àwọn òsì láyé má lẹ́nu èyí táwọn ń palẹ̀ mọ́ yìí tí wọ́n náà ti ń lo àwọn dáadáa tó fẹ́ ṣe ń rọmọdọ́ ó ti mú wọn wọlé kì í ṣe pé kankan ni wọn náà máa ṣe tí wọn náà sì mọ tẹmí àti ẹ mọ pé iṣẹ tó wà lọ kó wa wá ó kù káàtà sí pé káwọn ti wá fojú ọlọpàá yẹn láti ní bọmú níkà gbùwà lọwọ náà gbìyànjú tẹdà gbọdọ kọkọ ṣe inú ìpalẹmọ àkọkọ òun náà lè sì rìn dáadùn nọọsì kéèyàn ó pìpì ẹmí ẹ kí ìwọ gan ti kó o ti máa rẹdì kalẹ wàá rẹdì kalẹ láwọn ọ̀nà tó póríṣiríṣi lẹ́yìn tá a máa kà fún wa torí pé lọ́pọ̀lọpọ̀ ń tẹ́lómi ìgbà kóun fẹ́ fi rẹ́dì kalẹ̀ náà ni pé kóra jàlábíà tuntun kóra tẹ́ àti tẹ̀súbà èyí tí ó máa mú lọ láti lọ kíta rọ́wé láti jọ́ tí lẹ́lómi tó ti pa kùránì ẹ̀ dé báyìí kò ṣí rárá tó ti fi jàlábíà rẹ̀ kọ́ báyìí kò débẹ̀ padà eléyìí nínú àwọn àṣìṣe èyí tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe tí rọmọdọ́n bá dé nìyẹn so a rí ìtàn kékeré láti fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ náà ni wọ́n lọ́kọ̀ àtìyàwó yìí wọ́n pa àǹfààní wà sí inú rọmọdọ́n ẹ̀rí ńgbà tá a fa wa ṣe wá sí tán owó kan ó wá fi owó kan sí àárín kùránì yẹn owó tó bá lórí tébù wọn ní 1000 naira owó wá fi sáàárín kùránì ó wá lọ nígbà tí ó yà níyàwó bá ní àǹfààní ti mú owó tó wà ń bí o àṣọlé làǹfààní tẹ pé kó wá ṣe wá sí fáwọn ọ̀rọ̀ ṣá lọ bẹ́ẹ̀ débi pé ọkọ ṣá ní ẹ̀ṣá mọ́ bínú nígbà tí ó fi dọdún tó tẹ̀lé wọn tún pa àfa gẹ́gẹ́ bí ṣe wọn tún wá ṣe wá sí rọmọdọ́nà fún wa bí ìyàwó ṣe àkíúsì ẹnìkà ìjọ tẹ wá ń jọkì ní àná owó tá a fi sórí tẹ́lì ń bí la bá rí mọ́ ẹ̀rí mọ́kẹ̀ ẹ̀ka kùránì láti gbà yẹn náà wọn làwọn ò ka àwọn lòun bá yín musa ní kùránì òun fẹ́ wo bóyá ṣe abẹ́ ní ṣe náà ni ìyẹn túmọ̀ sí pé kí làwọn ìpalẹ̀mọ́ èyí tá a gbọ́dọ̀ ṣe kalẹ̀ kí ni gbóòrò ti jẹ kó rí àfa nínú àwọn nǹkan àkọ́kọ́ èyí téèyàn ó palẹ̀mọ́ láti fi pàdé rọmọdọ́n òun náà ni kí ni o àníyàn tó sọ ọ̀lẹ́hà kéèyàn ó fi àníyàn dáadáa pàdé rẹ̀ torí pẹ́ lómi ọmọ wò pé wọ́n ní òun gbà lóun fẹ́ gba rọmọdọ́n ti dé òun lọ kó jà lábí àlùkánú òun lọ ra kinní kan òun mọ tadà bínú òun mọ séńjẹ dánsáàrì ìtẹ́lómi dunnú sí nìyẹn àníyàn tó sọ ọ̀lẹ́hà àníyàn ò ní wọn náà fẹ́ fi pàdé rẹ̀ bó ni wọn náà ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lèyìn ó máa ń darí kàlọ́dọ̀ àwọn ẹni eré tàná ni pé àwọn máa ṣàdúà allahumma balighna ramadan ọlọ́run mọ̀jì ó bá wa láyọ̀ jẹ́ kí ramadan ó bá wa àwọn àníyàn tá a wá sọ yìí ó ní ó pẹ̀ka lóríṣiríṣi àníyàn tá a fẹ́ ká gbé pàdé ramadan yẹn kì í ṣe ọkan kì í ṣe méjì kódà kì í ṣe mẹ́ta nínú àwọn àníyàn àkọ́kọ́ yẹn òun náà ni pé káwọn lọ wo hadithi àfahàn àbúrò rẹ radiallahu anhu tó wà ní sahih muslim tí wọn ní anabi sallallahu alaihi wasallam hadithul qudsi ni da ta hadda sa'abdi
بأن يعمل حسنة فأنا أكتبها له حسنة. Ọlọ́run ọba àríkọ́lá sọ fáwọn nábìrì pé tí ẹrú mi tó bá ti ẹ ń ro lọ́kàn rẹ̀ àbó bá ń sọ jáde pé òun fẹ́ ṣiṣẹ́ eré kan, Ọlọ́run ni màá sì máa kọ́ kalẹ̀ fún bẹ́ẹ̀. Àjẹ́pà níyàn wo nìwọ náà fẹ́ gbé kalẹ̀? Kódà tí wọ́n gan bá ti plan kalẹ̀ ká, màá máa dí lóru báyìí, màá máa ṣàwọ́ṣẹ́ rẹ báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí, tó ti lé kalẹ̀ yẹn, tó ò bá wá rí ṣe bí alátara pa kò sí gbà láàyè. Àbọ̀ Ọlọ́run tiẹ̀ wá pè é sọ́dọ̀ kó tó dìgbà náà, Ọlọ́run la kọ̀ dáadáa yẹn kalẹ̀. Nínú àwọn àníyàn tá a fẹ́ ká gbé wọbẹ̀ gẹ́gẹ́ bí ìpalẹ̀mọ́ àkọ́kọ́ tá a sọ síwájú pé àníyàn dáadáa láti pàdé Ramadan. Nínú àwọn àníyàn òun náà ni pé n tó kọ́kọ́ di mẹ́rù lánìyàn àkọ́kọ́ ní yàtọ̀ khatimi al-Qur'an ni iddati marrati ma'a tadabbur. Òun náà ni pé ìwọ náà tiẹ̀ lánìyàn pé ìwọ ka Qur'an ó parí Qur'an tí iṣẹ́ bẹ̀ wà. Tiwọ náà plan ẹ̀ tẹ́lẹ̀ ó yẹ pé parí ẹ̀ tẹ́lẹ̀ lọ́mọ parí ẹ̀ nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ àti máa tan ara ẹ̀ jẹ́ ọdọọdún náà ni ó máa pe àwọn ìmọ̀mù kọ́kọ́ àníyàn kínní kan fóun, kọ́kọ́ kínní kan fóun, kọ́kọ́ kínní kan fóun. Láàrin ọdún kan yẹn náà ń wéṣì ẹ̀ náà síbi ìrégbè òyìn gan náà ni ó máa wá sàtífíkẹ́ẹ̀tì ayé káàkiri ni ó máa lọ láti kọ́nfẹ́rẹ́nsì kan sí kejì. Kò wá kẹ́kọ̀ọ́ bí ó ti súnmọ́ lọ́wọ́ ọba àdìkí ọlá. Látọdún tó lọ sí sí béèyàn bá fẹ́ kọ́ Kùránì tí ó sì máa kà tí ó sì máa gba ládá tó pọ̀ ńbẹ̀ yóò rí kọ́. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ló fọwọ́ dẹgbẹ̀rẹ̀ mélé kò tí ì wá pẹ́ jù fún ọ̀nà bó o bá lè lo Ramadan ní eléyìí mọ́. Èyí tó ń bọ̀ yẹn Ọlọ́run kó jẹ́ kẹ́mi wá ó tún gbòòrò lórí dáadáa. Ìwọ náà yà sí opportunity yẹn torí pórí eré ń bẹ́ẹ̀ ń bi kí ènìyàn kà Kùránì àràfi ẹ̀kan ládá mẹ́wàá ní bẹ́ẹ̀ kì í ṣe pé ká tún sọ pé Alif Lam Mim Alif Lam Mim yẹn ó ti láti ládá wá owó tó bá kabi péjì sí 50 lójúmọ́ wá dúró millions ládá tó ti gbà kọ́lọ́ ọba àríkẹ́ ránṣẹ́ lọ́rùn fún wa. Àjẹ́pà níyà tó gbé pàdé eléyìí ní yàtọ̀ khatimi al-Qur'an lánìyàn pé wọn náà fẹ́ parí Qur'an lápẹ́ yọkan ní sọ́dí méjì lápẹ́ méjì ní sọ́dí mẹ́ta má a tàdábọ̀ kó o sì máa ronú sí túmọ̀ rẹ̀ máa ronú sí pé àwọ̀ bá ti àmọ̀ túmọ̀ lárúbáwá tó bá ti ka ẹ̀ tó lè ka lárúbáwá tán yẹn tún wá bí àyà bí mélòó kan nínú tó ti ka yẹn yọ jáde fi english kó o ṣe kí ni kó o fi gbọ́ yé. Ẹlẹ́ẹ̀kejì inú àwọn àníyàn tá a fẹ́ ká gbé pàdé Ramadan ní yàtọ̀ àtàwùgbà ti sọ́ọ̀dì kan tí mi jẹ̀mú ìdùnnú bí sàlìfà. Òun náà ni àníyàn pé èmi náà fẹ́ túbà yányán mo fẹ́ bọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣáájú tí mo ti ṣe mo fẹ́ bọ́ kalẹ̀ ní Ramadan eléyìí mo fẹ́ kó transform mi kí n dàtún bí kémi náà ò lè súnmọ́ lọ́wọ́ ọba àríkẹ́ ọlá torí pé nínú tí ì jẹ́ kéèyàn orí kẹ ọlọ́run òun náà lẹ̀ṣẹ̀ ń bẹ ńbẹ́ òun náà ni ká ṣe ń tọ́lọ́wọ́ ọba àríkẹ́ ọlá lọ́hùn fẹ́ òun náà ni ká lọ máa débẹ̀ kọ́lọ́run kó làwọn bí eléyìí àníyàn tó gbé pàdé ẹni Ramadan eléyìí ó tiẹ̀ ti wá tó gẹ́ báyìí ìwọ náà ti ri pé orun ti ń yọ lórí ẹ̀ ìwọ náà ti ri pé àwọn ìwọ náà ti ń bímọ àwọn ọmọ yẹn náà tó ti ń bímọ kò yá jáwọ́ bí ìbàjẹ́ kò jáwọ́ bí ẹ̀ṣẹ̀ àníyàn lẹ́ẹ̀kejì tá a fẹ́ gbàgbé gbàgbé pàdé Ramadan nìyẹn. Bákan náà àníyàn lẹ́ẹ̀kẹta níyàtọ̀ àníyàn kùnà hàdà ṣáàrú bìdáyà tàǹtìláàkì hí lìlxayì so kó jẹ́ pé àníyàn rẹ̀ pé Ramadan eléyìí yóò máa jẹ́ túwọ̀ náà ó fi padà tún dẹni eré padà lẹ́yìn tó ti túbọ́ àníyàn tó tún tẹ̀lé yẹn náà ni pé kò dẹni eré káwọn èèyàn rẹ̀ pé Ramadan náà ló tọ́ ni ṣe báyìí kan níbẹ̀ ni òun náà ló ṣe báyìí àánú òun ló gba Ramadan náà lóòótọ́. Wàlá àmàlẹ̀ sọ́ọ̀lẹ̀ wà ilà abàdì bíi ìdílé ńlá jẹ́ ó jẹ́ pé Ramadan ni wọn náà fi máa pọ̀ níṣẹ́ eré ẹ wọ àwọn iṣẹ́ eré. ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن. Now,
gẹ́gẹ́ bí láti kún fún iṣẹ́ tí ó sì máa lọ bẹ́ẹ̀ náà ṣá ọwá tí ò ní padà tún dáwọ́ dúró. Èyí tó tún tẹ̀lé náà wà ní òun náà ní kí ni o níyàtọ̀ tẹ̀síhí sùlúùkì wàlúùkì wàlúùmọ̀ámẹ́lá ti àníyàn wípé gbogbo àwọn kùjẹ̀kùjẹ́ ìgbẹ́ báwo láti àwọn olóòpá wà tí í ṣe pẹ̀lú àmọ́ náà àwọn èèyàn àti báwo láti báyá ẹgbẹ̀rún ọ̀dọ́nà inú àníyàn tí ó ṣe. Bákan náà níyàtọ̀ lẹ́àmẹ̀lì ni hàdà díìnì wà náà ṣì rí hí bẹ́yìn náà nọ́ọ̀sì mustaqbilan ruhaniyata hadha shahr. Àníyàn pé kéèyàn náà gbìyànjú bóò ni wọn náà ti gbìǹkà bóò ni wọn náà ti fọ́dá wàká bóò ni wọn náà ti pa àwọn èèyàn sójú ọ̀nà ọlọ́run kódà bóò bá máa jẹ́ àwọn ọ̀rọ̀ tútù ni àwọn ìgbìyànjú àwọn máa ṣe àwọn èèyàn lákín lórí ìmọ̀ lọ gbọ́ wà sí ìmọ̀ kakọ̀ á ìwọ náà má jẹ́ oṣù kíni o má jẹ́ oṣù ọ̀wọ́ náà tá a ṣe kíni o tá a palẹ̀ mọ́ fún ramadan nìyẹn. Bákan náà inú àwọn kan tó tún fẹ́ ká palẹ̀ mọ́ lẹ́yìn tá a bá ti palẹ̀ mọ́ àníyàn dáadáa òun náà ni kíni o àwọn iṣẹ́ olóore tún wà ńbẹ̀ tí wọ́n fẹ́ ká máa ṣe. Káwọ àwọn ọmọdé káwọ náà lọ náwó sí wọn ká lọ gbóúnjẹ fún wọn. Wọ́n ní àìlúlù bámúbámú la yóò á mọ̀ pé bí ń pẹ nìkan kò yẹ kó rí bẹ́ẹ̀. Inú àwọn nǹkan tá a tún lè ṣe òun náà ni pé tígbà láàyè bá ń bẹ kéèyàn palẹ̀ mọ́ kó náà lọ ṣe umrah ramadan. Bákan náà nínú àwọn iṣẹ́ tó tún fẹ́ ká ṣe láti fi pàdé oṣù àlùbáríkà yìí èyí tá ń pè ní ramadan ni òun náà ni pé kéèyàn ó máa pọ̀ lẹ́yìn tí ó máa ń ran fílà lẹ́yìn tí èèyàn bá ti pọ̀ ní Qur'ani kíkà kó máa pọ̀ lẹ́yìn tí ó máa ṣe kíni o tí ó máa yan ná fílà dáadáa. Bákan náà àtọ́wà tó ilẹ̀ lọ àtàwà tó ilẹ̀ lọ àfọ́ àti ó tún sọ fún wa wípé máa túbà lọ sọ́dọ̀ ọlọ́run ẹ̀ẹ́dẹ́gbẹ̀niyàn lọ àfọ́ àti fàáyì roman yustakbalu bihi ramadan wà tọ́wà tó ilẹ̀ lọ nínú tó dáa ju téèyàn fi máa pàdé ramadan táà fi mọ̀ pé ní ipalẹ̀ mọ́ òun náà ni ìmáa túbà lọ sọ́dọ̀ ọlọ́run wàl ìkìlá ránì dùnú àti ìmáa bó ẹ̀ṣẹ̀ kalẹ̀ wàl àáwòdà tú wàl iná bá tú ilẹ̀ àti ìmáa ṣẹ́rí padà ìmáa túbà lọ sọ́dọ̀ ọlọ́run wàl ìkìsàrù bẹ́ẹ̀nà yàdẹ́ yìí subhana àti ìmáa pakúbẹ́kúbẹ́ ìmáa jura ẹni kalẹ̀ láti ìmáa banújẹ́ lórí téèyàn ti ṣe sẹ́yìn níwájú ọlọ́run ọba àlékè ọ̀lá fa ìnà kọ́lìbà ìdàmtàlà àdùnú bá wà màásì tí ẹ rí ọkàn ẹ̀dá tó bá ti kún fẹ́ ṣe àti ìgbọ́rùgbọ́rí falanyẹ jìdá látàtọ́ àti ìwàlá aláwà tẹ̀lé ìbáàdà ti wà lùmùnà. Irú ẹ̀mí bẹ́ẹ̀ tí ìdọ̀tí ẹ̀ṣẹ̀ tó ti dí ẹ̀mí ẹ pa tó ti jẹ́ kí ọkàn yóò gíran tó ti dúdú tó ti ń yọ̀dí yẹn irú ẹ̀mí bẹ́ẹ̀ yẹn o kò ní rí adùn tó wà ń bì máa sin lọ́wọ́ mọ́ kò ní rí adùn tó wà ń bì máa pe ọlọ́run ọba àlékè ọlá mọ́ wàtàmúrò àlehìn àyíyáàmù wọn àṣùwọ̀ ẹ̀rí àwọn ọjọ́ máa wá lọ mọ́ lọ́wọ́ àwọn oṣù máa lọ lọ́wọ́ wàwàláhìn gọ́fìlú ànìwà yóò máa wá jẹ́ tí ó gbàgbéra tí ó fọnú fọ́ra nípa ọlọ́run ọba àlékè ọlá ìyẹn gbọ́dọ̀ ṣọ́ra ń bi eléyìí ọlọ́run ni wà túbò ilẹ̀ ọlọ́hìn jẹ̀míà ayú àlùmọ́mìnún làálàkùn tòfìlìhùn ẹ̀yà túbà lọ sọ́dọ̀ ọlọ́run o ní gbogbo yín pátápátá yányán ẹ̀yà olùgbàgbọ́ òdodo kì í ṣe fún kẹ̀mí fáǹfààní tìyín náà ní kẹ́ni ìbàjẹ́ ni tí ó jèrè fàámọ́rọ̀ lọ́hùn ìbáàdàhùn ọlọ́run ọba àlékè ọlá pawá láṣẹ bìtáùbà ẹ̀rí sọ láti máa túbà sọ́dọ̀ rẹ̀ ó dẹ̀ di óyá pé kí ni òun náà ní sábàbù ìfàlẹ́hìn wọ sàáàdà òun náà ní okùnfà téèyàn lè fi ṣoríire téèyàn ó sì fi jèrè wàtúmọ̀ ní nàtún kọlù òun náà sì lè yóò fi nífọ̀kàn balẹ̀ ẹ̀rí báwo lẹni tí ń ṣe lọ́hùn báwo lẹni tọ́kàn rẹ ti bàjẹ́ fẹ́ṣẹ̀ bóò ni ó ti wá jẹ́ tí ó jèrè. Bákan náà nínú àwọn palẹ̀mọ́ èyí tá a fẹ́ ká fi pàdé ramadan òun náà ni àdùá wà ìkìsàrù mìíràn kéèyàn ó máa ṣàdúà kó pọ̀ kó sì máa jẹ́ kádùá yín ó máa tún pọ̀ náà ni lẹ́yìn àdúà náà ló tún kù pàápàá jù lásìkò sàárì wa. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn programs wà tó yẹ pé ọlọ́run ló mà níyàn kó wá ẹ̀rí sọ àwọn dáadáa míì tẹ́lòmíì jẹ kó ṣe ládùúgbò rẹ̀ àwọn fámìlì ti ẹ̀gẹ́ ń sọ́fà yóò mọ wá di ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ yóò dọ̀pọ̀lọpọ̀ aṣọ yóò dọ̀pọ̀lọpọ̀ owó yóò lọ rè gbé fún wọn bí tí wọn ti ń pariwo aláwọ àpà aláàjì lágbájá ní àfúnyín lélẹyìí aláàjì lágbájá ní àfúnyín lélẹyìí eléyìí ni wọn fi máa distract attention àwọn mùsùlùmí nígbà tó yẹ kí wọn máa pe ọlọrun wọn máa wá dá ìfóun nọmba wọn máa pe ẹdá
ti number da o ma so ko busy ti number do je kule ti won ni like jan jala keji tori ipo fe 5000 naira tori ipo fe jan kara wa ma inda allah khairun lika ibi se olorun o ko fa won eni re eri o lo re fa won eni ti won ba duro ti olorun allah subhanahu wa ta'ala ede la fe ka lori mo tuto kasi laki tori Bello means on the we go follow me to ask you no man on it. Oh no, now we kill what you are much at once. Oh, we take your own Madonna, Tiena, Coyaco, sit and me. Oh no, we kill no man, then it's my shadow and I doubt. Mother, we should go on by the killer as well, no, no, for Kenny. Over the end of the program, I find on tea. Our dancing people come in a cane. You bad that can't be your Jew. Kagbiyanju ko se yi pe ki o se la ba ba to so ma ka se ti mi ju pe pa won ni o ma janfani e ajua ta wan ta ma se Ramadan ki se nkan kekere ko da ba dua bi ba ma ya ra gba le kan se Ramadan yo mo je times 10 times 50 abi aniyan te yan ba ti fi se o tun le ju be lo afa ma mu shafe da ga bi du'a hi wa tazri oni sho ma fa du'a she yeyen sho ta ni ba te di ri bi ma sona du'a hu ma ta du'a ma she ni yo ma ru mi le ku ta du'a le she ni na ri ka di ju ka ya olo wa ma fa du'a she kini o a ma fa du'a a ma fi yanju oro ida awon salaf awon na fa re ti mo ti mo awon ma be ron kan ma da na to de awon la lo a de mo tun mo wa po le tin be lo le je ko ti awon nan ba be pari tinu ti o mo du ba olohun se o ka te ko lo nsun ti won so ka po ladua bi yun ma fi be lohun adua ko ba je fun ki sa ki o lori bi haram je rara ada ba wo la ye ri o se bu tan ki ya mo re ni me ba ke na an ikhsar min Na ila timina filati siyami ko la ramadan ti ko ti ba ko fi bi ta ko ba ko do ko yan turu eyi ti osun na o ma ku bo ati ike na baba ma so pe akoko ramadan na ike igeni ari ramadan na aforijini Igbeyin Ramadan atukun lorun eru eri so atukun tukun na lorun eru ni ki se aseru domo e turu po lorun ba ni ki olorun bi ma a je pe gugu awon ti ran bo na nko boy aforijin ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول
ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا